Dede mira Iwo ba Lama misoge Ati mu Papo Ono ko woja lo fe fi se ni Àwọn aṣọ tó yẹ pé tó bá wọ̀ báyìí tó bá kọjá níwájú ẹ̀ orí àmà yí ni. Wọ́n àwọn aṣọ tó dáa tó fi alálẹ̀ tó fẹ̀ yí lẹ̀ tó fi gbogbo ẹ̀ lẹ̀ kó kọjá níwájú ẹ̀ kó rìn kó yan báyìí kó jẹ báyìí kó jẹ báyìí. Mo ń jẹ́ kí n sọ fún ẹ bóyá nǹkan bá sàn yóò rànba. Tó bá ti lè fẹ́ ó ti dolówó èmi náà ti dolówó sọ fún mi. Ṣé bí mo ṣe wà ìṣó tẹ ẹ rọrùn kò tí ì dáa tó o. Bá mi sọ̀rọ̀. Àǹtí mi. Ìyàwó ọ̀gá mi ń lẹ̀rú ẹ̀ ń bà mí. Ọmọdé yìí ò dá nǹkan kan mọ̀ o ò ṣe fẹ̀rù sílẹ̀ bó ṣe jẹ́ ìyáálé ilé nígbà tó bá yá ń sùn ìwọ náà máa di ìyáálé ilé ẹjọ́ máa máa pò ni. Jẹ́ kí n sọ fún ẹ tó bá ti wojú tó bá ti wẹ̀yìn báyìí èmi lórí kò sí wàhálà kankan máa gbọ́ sàn mo fún ẹ ní àṣẹ yẹn lọ àti nígbẹ́ ó mà ṣe o tó bá jẹ́ mi nìwọ ni ṣe ni máa gbéyàwó ọ̀gá tí sẹ́gbẹ́ kan máa wá fèsì ọ̀gá yẹn. Àǹtí mi. Kí ni? Àǹtí mi ni o. Má gbé yẹn wá. Má gbé àmàlà tí ó lè bẹ̀ wá sọ́dọ̀ tèmi. Èèyàn ni èèyàn ni ẹ̀. Tó bá yá sí i, ìjọba dìbà kan náà nílé yẹn ni. Kí ni? Tó jẹ́ pé ọkọ ọ̀gá ẹ̀ ló fura ẹ̀ ṣe sí ẹ. Bó. Àgbẹ̀ lọ́wọ́ dídò. Rí ọmọdé ni. Àǹtí mi. Àbúrò mi. Ọ̀rọ̀ ìyá lẹ́
You are the new singer. This is lovely. Bawo ni dia. Bi pe nko. Eh? Bi pe. Eh, ore. Eh. Mi ti e ko fire un ara mi ti e le so ke bayi lo se rin. Oh no, mo pe mi to so pe bi ta lo time ti to. Mo na ti abado ku nkan ti mo se lo lati sare mu ra ma bo ni. Ah, well, joko na. Joko. Any shock? The condition won't stabilize now. Okay. Discharge one. Ah, we're ready to do that right away. I want you okay. Come on, let me rest here, Lenny. Banika Shiba, doctor. Sherry Leo Dowa. I didn't know. For the new shock. The battle of discharge is it to Wally. To battle no bad than a shock. Come out here, Lodgy, Tony, Long. Come out of Jassy Bitali. Emi ba ni pe keje ko wa lodo yin bi ba bi ki lo se odo yin bi to ba te se bi osu kan bi ko si ni yen dada se mo bi gba ti won wa convalescent center yen gan ko recuperate dada so that to ma fi wale ma ti yanju gbogbo nkan to le fa shock te ba de fi pe ka gbe travel lo si loyinbo na ko lo si ni gidi gan fo osu bi mefa na already ki lo won se loyinbo ta ki se bi okay she will be here ko si problem okay ese doctor ese mo dupe awa san wo rest and be by. Come on, recuperate and don't be by. Because the problem is, you should come on down.